mo fi àṣẹ sọ̀rọ̀ ní orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ. Ìṣòro tí ò jẹ́ kí ọkàn rẹ balẹ̀ yẹn ó dópin ní orúkọ Jésù. Gbọ́ pẹ̀lú àṣẹ tó dá ayé àti ọ̀run. Agbára tí ó ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Agbára Ọlọ́run ọ̀gá ògo. Orúkọ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Kí wọ́n fi ọ́ lọ́kàn balẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí àwa ọmọ Ọlọ́run wípé àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé o. Ọkàn wa balẹ̀ ní orúkọ Jésù. Ìwé Jòhánù orí 14 láti ẹsẹ̀ kínní wípé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gbà Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ní inú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Bá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè lẹ̀ fún yín. Ẹ gbọ́, Olúwa sọ̀rọ̀ níbí wípé ìwọ tí ò ń gbọ́ mi, má ṣe jẹ́ kí ọkàn rẹ dàrú o. Wípé báwo ló ṣe dà yìí? O ti sáré, ọkàn rẹ ò balẹ̀ mọ́. Ó ti hàn lára rẹ, ó ti hàn lójú rẹ, ó ti wá ìrànlọ́wọ́ títí kò sí. Tó ẹni tí ó lè ràn ọ́ lọ́wọ́ ò rí. Síbẹ̀síbẹ̀ ó ti wá ròpin. Ọkàn rẹ ò balẹ̀. Mo gbàdúrà fún ọ. Ìṣòro tí ò fi ọ́ lọ́kàn balẹ̀ yẹn ó dópin sẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ gbọ́ àwọn ọmọ Ọlọ́run. Sáàmù ti ọ̀tẹ̀ yìí, òun ni sáàmù fún ìfọkànbalẹ̀. Nílé ọkọ ó ní ìfọkànbalẹ̀. Nílé aya ó ní ìfọkànbalẹ̀. Gbogbo ẹ̀dá tí ó ń dà ọ́ láàmú nílé ọkọ rẹ ni, yálà nílé aya rẹ ni, iná kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù Kristi. Mo gbà á ládùúrà gbogbo ẹ̀dá ènìyàn tàbí láti inú obìnrin tó ń dààmú rẹ ní àyíká, iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Gbọ́, báyìí la ṣe lo sáàmù ti ọ̀tẹ̀ yìí. Ó gbé bíbélì rẹ pẹ̀lú omi. Ó mú iyọ̀ díẹ̀ sọ́wọ́. Ó wá ka sáàmù yìí sínú omi yẹn àti iyọ̀ yẹn. Lẹ́yìn tí o bá ti kà tán, wàá bu iyọ̀ yẹn sínú omi yẹn. Wàá mí papọ̀. Wàá máa mú nígbà gbogbo. Èyí túmọ̀ sí pé omi tí o lè mu, òun ni o máa wá o. Sáàmù yìí wàá kà dáadáa ní ẹ̀ẹ̀méje. Sáàmù ẹyẹ kan péré ni lọ́tẹ̀ yìí. Wàá kà dáadáa lẹ́ẹ̀méje. Wàá wá gbóhùn sókè pé Olúwa fi mí lọ́kàn balẹ̀. Tó bá wá ti ṣe yìí, lẹ́yìn èyí wàá lọ wá arúgbó 3 tí wàá ṣe lóore. Ògo Ọlọ́run yóò sì fi ọ́ lọ́kàn balẹ̀ ní orúkọ Jésù. Sáàmù náà ni wọ̀nyí. Psalm 131. Psalm 131. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ogun àìnífọ̀kànbalẹ̀ tí ó ń jà ọ́ yìí, ó tó gẹ́, ó dópin ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Fún ìrànlọ́wọ́ àdúrà lórí ìlàkọjá mìíràn, ẹ pè nọ́mbà wa tí ó wà ní abẹ́ lógò wa. A tún rọ̀ wá pé fún ìtẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́, ẹ máa bá wa subscribe sí YouTube wa yìí. Ẹ sì tún máa bá wa share àwọn iṣẹ́ ìránṣẹ́ tí à ń gbé jáde.
ògo Ọlọ́run á farahàn nínú ayé wa bí a ti ń ṣe bẹ́ẹ̀. Jésù ni Olúwa. Ẹ ṣé púpọ̀. Ọkàn wa á balẹ̀ ní orúkọ Jésù. Wow! Please subscribe to our YouTube channel at Olorun 1930 TV for music, prayers, messages, movies by Evangelist James Adeniyi, aka Kinikinse. God bless you.